Àríkẹ́ ọmọ tí gbogbo ojú ń wá. Yorùbá ní orúkọ ọmọ ó ní ìjánu ọmọ. Bí ìtànsán-òòrùn ṣe ń sọ fún wa nípa òwúrọ̀, bẹ́ẹ̀ ni Àríkẹ́ ló ń sọ fún wa nípa ìmọ́lẹ̀. Àríkẹ́ ìmọ́lẹ̀ ilé bàbá rẹ̀. Bí ìmọ́lẹ̀ bá tàn, á mú ẹwà àti ògo jáde. Ibi tí ẹsẹ̀ Àríkẹ́ bá tẹ̀, á mú oríire wá. Ká ń sọ wọ́n láwùjọ òkúta, ìrú Àríkẹ́ ó sọ wọ́n láàrin ọmọ. Kẹ́ àríyọ̀ àrídùnnú ọmọ. Bí ènìyàn bá rí Àríkẹ́, dandan ni kó yọ̀ mọ́, nítorí ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Àríkẹ́ ọmọ iyì, ọmọ ẹ̀yẹ. Àríkẹ́ ọmọ ológo. Kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn ajá Àríkẹ́ jẹ́. Tọ̀bùn yìí náà ni ọ̀rẹ́ ẹlẹ́dẹ̀. Bí ẹ bá tún béèrè yìí lọ́wọ́ rẹ̀, tẹ́ bá ní ṣó o ti wẹ̀, á ní ṣèbí màá tún wẹ̀ lọ́la.